أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ثم الصلاة والسلام على سيدنا وحبيبنا محمد المبعوث رحمة للعالمين من لا نبي بعده، وعلى آله وأصحابه ومن سار على نهجهم إلى يوم الدين، أما بعد. Opani fun Olorun oba Likiola, oba Adani, oba ti o si pani Eke ati ge leyi to po jaburata ti o si lalafiwe ko ma je to dise la Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam aleku ike o ma je ti gbogbo sahaba Nabi ati awon ni to gba fun ninu awon arale e gbogbo awon oku ti wa na ti won tan so ila ilaha illallah Olorun mo se ko ba wa keni kokan won ola je kan so ti tolorun awa na ta sheku lori ile aye nko olohun kewa ni kike taye lehin mi gugu atal anfi yara olohun kewa nu sare ko si se wale ni keni gbangbal qiyama allahumma amin aki gbogbo eyin te lanfani ati ma wo wa ninu asiko yi wi pe akola jimo toni jimo loyin lolohun bo se olohun oba mi o si ni se ni tikeyin albaraka nabi lodo olohun sallallahu alayhi wa sallam gbogbo ibere ni kokan wa olohun dakun mo se ko jo wa si mu se ato olodo olohun ko ba salekun emi gungun fun baba wa imamu agba ni lu ajase samahat sheikh el haj hamdat hudhaifa waju jamal olohun oba fi won si olohun ba wa kun won be nibi ton mara sode nibi ton mara sode olohun se ko ma yin oluso won albaraka nabi olodo olohun afikiki ti won aki gbogbo awon imam ti won jise tori ton olohun ati tan nabi ile yin olohun dakun jo roju ona yin olohun dakun jo gbaye gbogbo eyin te lanfani ati mo gbo wa oju le ise AAC TV to joko si ilu asupa ibele tin wo wa olohun oba ko jo ojare oju le ise yi olohun dakun mo jo dawo le laye ola je kan so ti tolohun a si mo lanfani ati mo gbo wa ni gbogbo ojo jimo ki olohun oba ko yoda re fun wa ko si gun wa lemi emi ti mo wa ba yin so emi na ni imam mustain shitu ajira nabi titi tun je missioner ijo sayyidul wara leyi to fi kale si lu ajase ti asolatu won ma gba sise ni maslasi amusa kandevie olorun ba dakun oludasile ijo yi baba wa muhammad sa'id oluoma olorun mo se ko ba salikun al anfiya ra fun olorun ba je ko lare mo po si be na ni gbogbo awon jemo ti won be ninu ijo yi olorun o ife islam olorun mo se ko fi si wa lokan titele ta nabi wa muhammad sallallahu alayhi wa sallam olorun mo se ko se ni irorun fun wa atoro alekun ola alekun gbigbadura fun eni kokan wa eyi ti o mo je anfani lojumo toni ta ba wonu asiko ta jo wa a ri wi pe awon alalaji alalaja won tin palemo won tin gbaradi eyi lawon imoran die ti a fun eni kokan won ki olorun oba jo ojare ko gba han wa ko fi wi ko si gbe ti won ki won fi gbo kọlọhun wa je ko wa si mo se ninu gbese aye won awon imoran to se wi pe won o mo mulo ko to di pe won o bo si irin ajo yi ki olohun oba le tare ko gba ise ti won fe se si irorun fun won awon ojogbon je ka mo wi pe gbogbo alalaji atalalaja to ba ti di wi pe o da ni ati lo si hajj ninu awon nkan to le kokko se ohun na ni ayusi ahlahu wa ashabahu bi taqwallahi anza wajal ohun na ni ki won so asole fun awon ara ile won awon ebi won awon ololufe won nipa iberu olohun nipa ipaye olohun eyen latara wi pe ehun ti olohun pa won lase lati se ni won ba gbagba won ti se mo kan mu wa si mu se gbogbo ti olohun si se lewo fun won ki won jina si be na si ni gbogbo awa ta gbianju ta nlo si hajj gbogbo ta ba je ni gbese e je gbianju lati kole gbogbo en to je wa ni gbese na ka gbianju lati kole nitori wi pe awa ko la lemi a n gbadura ka lo ka bo bọlọrun ba ni ka tan sohun ki la se si olohun o adebi ato fun gbogbo alalaji alalaja ti won digbere mo se ko jan lori mo se ko jan bo re awa na ti won digbere fun olohun o won fi wale lo ni mo se ko jan pada ba layu atal anfiya ise ton fe se lohun olohun jo rohun fun won ti won ba wa se olohun tewo gba mo dalu won laya awa ta wa nile awa na o paleya olohun mo se ko jo rohun fe ni kokan wa
baba wa se nko olorun mo ko po gba lowo wa wala la hawla wala quwwata illa billahi al-aliyyi al-azim e to je eleketa fun gbogbo alalaji atalalaja ohun na ni ka wa tutun ba lo sodo olorun nitori a gbolo lo sise olorun to n te se olorun eja wa tutun ba lo sodo olorun eja wa ba ti se fun awa mo ni waju oba na ko le tewo gba ise wa lodo wa nitori olorun oba so ninu al-quran ta ba lo wonu suratul nur ni aya 31 eyi ta mo si 31 olorun oba ni a'udhu billahi minash shaitanir rajim wa tubu ila allahi jami'an ayyuhal mu'minuna la'allakum tuflihun olorun ni e wa tutu ba lo sodo olorun gbogbo yiyan lokun yin ati lobirin omode atagba yin paapa julo ayyuhal mu'minun eyin te gbe mi olorun oba gbo ni koko ati ni gbangba eyin te mo pe ko soba kan ayafe mi olorun emi mo da yin emi nipa yin ijo to dun emi le fope fun ijo to kan e sade enikan to koje emi olorun olorun pe wa o oni eja wa tutu ba lo sodo olorun la anlakum tuflihun boya la tara e wa tutu ba yi emi ati wole sasejere ni waju olorun oba ta ba wa so nipa tutu ba awon ojogbon ja mo pe paapa tutu ba al iqla'u min adh-dhunubi wa taqaha ohun na ni keda sheriko ni di ese ko si file yanyan ko mo pada sibe mo to ba lohun wa tutu ba loni to dola to tu pada si die ohun tan re ni o roba mi tan ehun ta n pe ni tutu ba ohun ni keda sheriko ni di ese ko doju ko ba re ko di sere mu ko mo pada si di ise ni mo eyi to je elekeji annadamu ala ma madha minha keda mo wa kabamo leri awon ewe ese to ti husein to ti wa lo pe ah in ba ti mo se bayi ha mo mo ti bale je to bayi keda mo kabamo lerun to se ni eyi to je eleketa nbe ohun na ni al azimatu ala adamil audi fiha ohun ni keda pinu leri wi pe to bi mo se bere tutu bayi bi mo se so wi pe olorun foriji mi yi bi mo se kabamo yi mi tu pada si die mo keda wa bere aranse olorun lori be nitori enikan ni rise rise afeni tolorun ba kun lowo jamo ninu awon ise ta gbo lo se niye keda di tutu ba mu ko bere efo olorun ko to di pe yo lo nitori o sunmo ko de ni to saseye to si saseyori ninu awon kan ta tu gbo lo se ohun na ni to ba se wi pe eto eleto kan be lodo wa jamo looto yoba mo so wi pe ati toje bo lo sa lowo o ku ba bale ni ti o bo bi o se bo awon enikan lawon oge owo ni ko ame ja dari gbogbo e sowo oba to de mi ati wo ta lo lohun o le mu nkan ni nkan ba nbe lodo e da pada ko to lo bo ba je nikan ni gbese to lagbara ti le san san ko to lo nitori annabi muhammad sallallahu alaihi wa sallam oni man kana ta indahu mazlamatun li akhihi min malin aw irdin falyatahallal al yawma qabla an la yakuna dinar wala dirham oni gbogbo ani ti nkan ni nkan ba nbe lowo e ti eto eleto ba nbe lowo e iba je eto lo fi gba iba jo na bo si lo gba fi gba omo iya mi tete da pada tete yo da re ko to di ojo wo ojo ti oni si naira ojo ti oni si sefa ojo ti oni si dirham ojo ti oni si dollar ojo ta yi nawo mo ohun na lojo keyin ko ma lo pada di wi pe awon sere to ba se ni jo ni lal qiyama ohun ni won fi se kini won fi pada san esan awon kan ni kan to mu dani eja mu apeju eni to je gbese abi eni tin kan ni kan wa lowo e eni to gbo ologun wa lowo e to fi nfe la o wa dagbe hajj to ba tan so ohun so mo pe o le lanfani ati da pada bo dal qiyama o sumo ko je nu se hajj e lati yo la fi san fe ni to ni nkan eje to ba je be e dakun ni ti to ito lohun gbogbo wa lalaji eja wo n ta nse o eyi to tun kan ninu imoran ta le funra wa ohun na ni yambagi an yattakhiba li hajjihi wa umratihi nafaqata tayyiba min mali halal ohun ni wi pe gbogbo eni to fe lo si hajj mo lo gba o padme fi lo hajj o mo lo gba o si ekam fi lo hajj o owo olowo owo riba mo fi lo hajj jama ajo alajo ti won ko sodo e to si bere yoda to wa ko lo hajj gbogbo wa ta ba se wo be e mo wi pa ni se hajj o oba mi o ni gba lodo wa o gbogbo eni to fe lo hajj eja jina si haram gbogbo ta se le wo ko ma wonu owo ta fi lo hajj nitori annabi muhammad sallallahu alaihi wa sallam oni inna allaha ta'ala tayyib
la yakbalu illa tayyiba oni olohun oba ta ri daju daju oba to mo ni koni wa gba nkan kan lodo me daada ma fi un to mo babo si ba ti wonu oba mi oni tewo gba bi un ta se le wo ba ti wonu oba mi oni tewo ba bi ri baba ti wonu oba mi oni gba lodo e o koda anabi muhammad sallallahu alaihi wasallam ninu hadith ti babo ologbo kekere to gba wa kolon ba yonu si oni idha akhraja rajulu hajan bi nafaqatin tayyiba wa wada rijlahu fil garz fanada labbaik allahumma labbaik nadahu munaj min as-samaa labbaik wa sa'daik zadak allah halal wa rahlatuka halal wa hajjuka mabrurun ghayru mahzur anabi sofwan ninu hadith wi pe sallallahu alayhi wa sallam oni idha kharaja rajulu hajan ba ba ri enikan to jade lati fi lo se hajj o da ni ati lo se hajj iwa lo se hajj yi ihun to fe fi lo se hajj yi o je ohun to to ninu owo mo so fun we ni be to ba ti wo nulu to be ti ke labbaik allahumma labbaik awon malaika o ma da lohun kule kan pe ah ihun to bere yi o to je pe agba ije pe agba ije pe re lodo e gbogbo ohun to si fe se pelu ase ti tolo irin ajo e to ni haji to fe se atewo gba o lore ninu be na le ni to ba se ti o da to fi owo ti o da fi se won da pada fun won si ni olohun o le esi ni haram oba mi o ni gba haji e lowo e mo se bayi lola wi pe asiko na ti to anu olohun ati ki olohun yo je teni kokan wa olohun jowo jare gbogbo awa ta nlo se haji e ja di e usuru mu olohun fi eni kokan wa laye bale nitori haji ta ba se to da ti o si wa ibaje be ti o saburu nbe ko si esan kan fun to kojo gba le janna gbogbo awon to lo olohun ko fun ni ise na se be ba de kolohun mo se ni ipale mo idide ti wa na ojo le se AAC TV ti a wa yi olohun dakun mo je o baje le laye olotu be olohun dakun ba wa je kola awon mo gun soke ba wa je ki se won si gbo ju bayi lo albaraka nabi muhammad sallallahu alaihi wasallam le kan si ato fun ba wa imam agba ni lu ajase samahat sheikh alhaj hamdat hudhaifa alikun alanfiyara alikun ifokanbale alekun yi omo lojo eda ona mo sai ko se fun won ola ti la haula wala quwwata illa billahi al-ali al-azim inu wodun ayo wo sikun anite be la niti haji ti onikuluku lo alode wa se rere ni oba mi o tewo gba lodo wa subhanaka allahumma wa bihamdik nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilaik subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin والحمد لله رب العالمين.